Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ènìyàn wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ní ẹwà èdè Yorùbá. Tí ẹ ò bá gbàgbé, akàwé alárinrin ní Igbó Olódùmarè láti ọwọ́ bàbá D.O. Fagunwa dé ojú ewé 23 níbi tí olówó ayé ti pàdé àwọn arẹwà obìnrin méjì tí wọ́n rìn bí ẹni pé àfi ayé ti sọ wọ́n di rédèrèdè. Lọ́sẹ̀ yìí a mọ̀ tẹ̀síwájú láti kàwé alárinrin ni. Nítorí náà ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan láti máa bẹ́tò ìní bọ̀. Nígbà tí wọ́n pàdé bàbá mi, ó kí wọn, àwọn náà sì dá lóhùn bí ó ti yẹ kí ẹni tí a kò mọ̀ rí dá ní lóhùn mọ́. Lẹ́yìn eléyìí ni bàbá mi kọjú sí ọ̀nà tirẹ̀, àwọn náà sì kọjú sí ọ̀nà tiwọn. Ṣùgbọ́n bí gbajúmọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti ṣe dé inú aginjù yìí kò lè ṣàìyà ẹnikẹ́ni lẹ́nu. Èyí náà ló sì mú kí bàbá mi bójú wo ẹ̀yìn láti wò wọ́n. Ṣùgbọ́n àkókò náà gan ni èyí tí ó kéré jù nínú àwọn obìnrin náà bójú wo ẹ̀yìn pẹ̀lú. Nígbà tí àwọn méjèèjì sì wo ara wọn lójú, wọ́n rẹ́rìn sí ara wọn. Olúkúlùkù tún kọjú sí ọ̀nà tirẹ̀, wọ́n ń lọ. Ẹ̀ẹ̀kejì tí bàbá mi sì tún máa bójú wo ẹ̀yìn náà ńkọ́, ṣe ni ojú òun àti obìnrin yìí tún ṣe dọ́gbandọ́gba. Bẹ́ẹ̀ ni bàbá mi kò tíì ní obìnrin, àpọ́n ni. Síbẹ̀síbẹ̀ náà ó tún rọ́jú, ó ń lọ. Ṣùgbọ́n nígbà tí ó di ẹ̀kẹta wàyí tí bàbá mi tún wo ẹ̀yìn tí obìnrin yìí tún wò ó, tí òun rẹ́rìn, tí obìnrin náà rẹ́rìn, tí ẹ̀yìn arẹwà yìí sì funfun bí ẹ̀gbẹ́ ògiri tí ènìyàn kùn ní ẹfun. Olówó ayé yí ojú padà, ọkùnrin kọ ìpàkọ́ sí ọ̀nà Igbó Olódùmarè. Bàbá mi tọ̀ obìnrin lọ. Kí Olódùmarè gba àwa ọmọ aráyé lọ́wọ́ obìnrin ìjọ̀gbọ̀n tí wọ́n ń wé gèlè wọn síbi ìwájú gẹ̀ǹgẹ̀. Nígbà tí bàbá mi rìn tọ̀ obìnrin yìí lọ, obìnrin náà dúró, ṣùgbọ́n ẹnìkejì rẹ̀ rìn síwájú díẹ̀. Eléyìí ní dúró, ó takété sí wọn. Nítorí nígbà tí ọkùnrin àti obìnrin bá ń fẹ́ sọ̀rọ̀ ìkọ̀kọ̀, ẹnìkẹta kò ní ṣàì jẹ́ ìdíwọ́ fún wọn. Wò mí ọ̀rẹ́ mi, ṣọ́ra ní ìgbésí ayé rẹ. Bí ìwọ bá sin ẹnìkejì rẹ lọ sí ilé ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, ronú kí o tó dá sí ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ. Nítorí bí ìwọ kò bá ṣe bẹ́ẹ̀, ìwọ yóò dàbí àbàwọ́n pẹ̀lú aṣọ funfun. Bí wọ́n bá sì ń fi ojú rẹ́rìn sí ọ, wọn kò ní ṣàì máa wí ní ibi kọ́lọ́fín ọkàn wọn pé alákọ̀rí yìí kò jẹ́ kí a gbádùn eré wa. Nígbà tí bàbá mi dé ọ̀dọ̀ obìnrin náà, ó kí i. Àlàáfíà kọ́ nílé wà bí? Ara kò le bí? Ṣé kò sí nǹkan? Onítọ̀hún náà sì dáhùn dáadáa. Nígbẹ̀yìn ìdáhùn rẹ̀, obìnrin yìí béèrè tẹ̀ríntẹ̀rín. Ó wí pé, ó dàbí ẹni pé mo mọ̀ yín níbì kan rí. Bàbá mi náà sì fèsì ó ní, ó jọ bẹ́ẹ̀ lójú èmi náà. Tàbí ilé yín ni ilé tí ó wà ní ẹ̀yìnkùlé wa. Bẹ́ẹ̀ ni tòótọ́ ni ilé alágbẹ̀dẹ kan wà ní ẹ̀yìnkùlé wa. Ọmọbìnrin àjẹ́ kan sì ti ń gbé ilé náà tẹ́lẹ̀ kí ó tó di pé olówó ayé bẹ̀rẹ̀ sí máa rìn káàkiri igbó ọdẹ. Ó sì pẹ́ tí bàbá mi ti rí ọmọbìnrin náà mọ̀. Àṣé ọmọbìnrin yìí ti kúrò ní ilé, òun àti ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n sì ti fi Igbó Olódùmarè ṣe ibùgbé wọn. Ìgbà tí bàbá mi sì ṣe ìbéèrè yìí ni ọ̀rọ̀ náà tó yé. Obìnrin náà dáhùn, ó sì wí pé, lóòótọ́ èmi ni obìnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Agbáradìran, ẹni tí ń gbé ilé alágbẹ̀dẹ. Ìjà ni ó dé ní ìjọ́sí ni àwọn aráalé wa purọ́ mọ́ wa, tí wọ́n sì ń pè wá ní orúkọ tí a kì í jẹ́. N kò jẹ́ gbàgbé ọ̀rọ̀ yìí títí ọjọ́ ayé mi, nítorí pé tí kò bá sí ọ̀rọ̀ náà, èmi ìbá ti rí ọkùnrin tí yóò fẹ́ mi. Nítorí ìdí èyí mo bẹ̀ ọ́ gidigidi, ìwọ arẹwà ọkùnrin, má ṣe rò wípé alábùkún ni èmi pẹ̀lú ìbéèrè tí wọ́n bí wọ́.
Mo fẹ́ kí o rántí pé àṣà burúkú àwọn ọmọ ènìyàn kò fún obìnrin ní ààyè láti yan ọkọ tí ọkàn rẹ̀ fẹ́. Àwọn ọkùnrin ni ó ní ààyè láti kọ́ wí fún obìnrin wípé wọn ò fẹ́ wọn. Bí ọkùnrin kan wu obìnrin láti fẹ́ àti sọ ọ́ jáde lẹ́nu á di ìṣòro fún obìnrin. Àṣà àwọn ọmọ ènìyàn yìí ó ń fi ìyà jẹ apá kan nínú àwọn ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni ọkùnrin rí ejò, obìnrin pa ejò. Bí ejò kò bá ti lọ, kò lòdì sí òfin. Mo fẹ́ kí ó yé ọ kedere pé bí ọkùnrin bá wu obìnrin, bí obìnrin náà bá sì wu ọkùnrin, eléyìí kò lòdì sí òfin. Aláìmọye ènìyàn wípé onífẹ́kùfẹ́ ni obìnrin tí ó tìkára rẹ̀ fẹ́ ọkùnrin. Bẹ́ẹ̀ ni kí obìnrin tó ṣe irú ìwà yìí, iná ìfẹ́ ọkàn rẹ̀ á máa lágbára ju iná ìléru. Láì ṣe àní-àní, ìwọ alágbára ọkùnrin, ìwọ kò sí láàárín àwọn aláìmọye. Ó wù mí gidigidi, mo fẹ́ kí o jẹ́ baálé mi, mo fẹ́ kí n jẹ́ aya rẹ, kí a jọ máa wọlé, kí a jọ máa jáde. Wò mí ọ̀rẹ́ mi, ìyàlẹ́nu nínú ìtàn yìí ni pé ọ̀rọ̀ dídùn láti ẹnu obìnrin yìí mú kí bàbá mi tọ́ ìfẹ́ wò fún ìgbà ìkíní ní ìgbésí ayé rẹ̀. Ìfẹ́ rú bò ó lójú bí ẹmu inú akèǹgbè. Olówó ayé ti tọ́ ẹwà wò, ó gbàgbé ìwà. Ó ti ìtorí ojú dídán, ó gbàgbé ọgbọ́n. Ó ti ìtorí eyín funfun, ó sọ ara rẹ̀ di baálé àjẹ́. Àti ọjọ́ náà ni bàbá mi sì ti gbé ìjọ̀gbọ̀n lẹ́yìn, tí ó ń pe ìjọ̀gbọ̀n ní obìnrin. Títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún mọ̀ pàdé láti mọ̀ ka ìwé alárinrin ni, èmi a mọ̀ wípé lósì báyìí ni abiyamọ ń ju ọwọ́ ọmọ rẹ̀ sí. Ará kan kì í bá wọn pagi ìbúlẹ̀, bẹ́ẹ̀ sì ni àgbà àwòdì kì í bá wọn kúkú èéfín. Àti èmi, àti aya mi, àti ẹ̀yin, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé, lóko, lọ́nà àti lẹ́yìn odi, àwọn ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ láṣẹ Èdùà.